أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا إلهي لا تبالي، كفر بالي يا طالب العلم والإسلام سر لهما فإذا من الأمل ريان يزيده هذه زيارة ولمجزاتي حملتي قرب سراني بما لا يدرك البصر أبوكاك ربي أبوكاك ربي في الإسلام تخدمه دوما وبالحق على الأعداء تنتشر دوما وبالحق على الأعداء تنتشر ألفا بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين
المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين متى متى آمين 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 يا الله أنعم الله عليكم كل إنعام ام بابانك بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم لانو غولون كان تو غون افا وا برضا موني غوغو اوا تا وان بي كادا كون توري تولون اوا فون اغبالغبا بي وا كادا كان توري تولون انو وان با تا وان با لو اولون جوكو كيكيكي فون الباريكا امين اما ريني سي امي اولون ني بينو امين Amen. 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 On kashi amina on kashi amina صلى الله عليه وسلم بوبو وانا كف صلى الله عليه وسلم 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 اسال النبي محمد بجوان كواصل بسم الله الرحمن الرحيم انا بفهم الله قلت فهم النبي محمد قبا وعيبا بسم الله الرحمن الرحيم أن يطبق ورد أفوك عليه قبا بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم أدام الله حياته في لولاني أسيبوا بقى ما وانجو كله أنا كول الله بابا وإمام ملأ ما وانجو كله أدام الله حياته بابا الله حياته أما فا وتابا ولا تلوني وان وانجو كله إذا وادا كوبني كوي أو ما كولا كوني بيتمينا بسم الله كتاه يجاد ولادا قال بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم أوا بابا وا لبا لبا طلع كوكوارا للو أوا نوجو كل يوم ما تيجي سوى جو بوا الله أكبر مفيا النبي محمد بي أيارا لوجما أني نام نعم اني تنفني انا واباسي لغا اجاب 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 وابورو افاتن صورو
ẹfu wa se ju me wa pere won ni ke ma di won lowo ma emi o mo baba hun ben baba ta wa ba sile naam emi o mo to ngba mo ri invitation mo tun gba wo lowo awon mo nisin ben won tun ye wo won ni ss mo na ese ti joba nlo ba won alekun wala ogbo wo joba wa ko le ni awon ss ti ma mu yan tawon wa ko yi mo wa bere pe lokun ewo ni ss ta koko ehn won ni zakari ya se ngbo elekun ma so si won je won gbo oni nikan ni mo ko ri won ri laye naam eni mo ko ri ni baba wa tolorun ko tolorun fun laye yi ss awon ta ma pe be ko lo office won e fe lo re nbe won ss si won gbo ni baba wa imama agba mo wa bere pe kini ss ta koko won ni zakari yahu naam okan mi won male bo oyun da ẹwọn ni ẹsì tẹlẹ kẹyì wọn ni sì dínkù ẹni aláhu akbar aláhu akbar ọkàn mi ọba rẹ pẹlú ss sì ń gbọ ìmọ mọlẹ èyí tí ń bàyín lẹrù àwọn ìlọrọ ronú ss sì ń gbọ ni bàbá wa ìmọ mọlẹ wọn sọ pé bàbá tá a wá bá sílẹ yìí ẹbí bàbá àtàwọn ní í ṣe ìyá tó bí wọn gan ọpọ òun rí kódà àwọn tó pa àwọn tó síwájú àwọn rí aláhu akbar èmi náà ni ọmọ lèmi náà bàbá ìmọ̀mọ̀lẹ́ gan ọmọ lèmi náà ọmọ gan ọmọ tó bá dé wá sọ̀rọ̀ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ alhaji ibrahim ó ní gan ọmọ lòun alhaji adilbaki gan ọmọ aláàjì ṣe bàbá wa bọ hamani bàbá wa tìjáni bàbá wa ibrahimi ní ọ̀ságàlà àbí. àgàmà ni yín lóòótọ́ gàmà lèmi náà àgàmà ni yín àbí. àwọn sì dúpọ̀ ọlọ́rọ̀ọ́rọ́ yìí àbí zakari yahu ọlọ́rọ̀ọ́rọ́ íńtánẹ́ẹ̀tì lọ́lọ́ọ́ lónìí ọ̀pẹ́ ni so ti ra mọtò tó bu ìmọ̀mù àwọn ìmọ̀mù kalẹ̀ bọ́ọ̀bù adúgbò náà níbi ó dá wa ọ́ ní ẹ̀fún ìmọ̀mù báyìí ní kọ́kọ́rọ́ tiẹ̀ ó máa wà nǹkan ẹ̀ lọ́lé àwọn olórin gbangba mọ́tò bí ọba lọ sílé bẹ́ẹ̀ ni àwọn tó bọ́ ọsẹ̀ tó náà kọ́bi tí ọ̀bù arájímẹ́tì náà wọ́n ṣe ó kù díẹ̀ bàbá ìmọ̀mù ọlọ́run ọlọ́run máa bọ̀ orin náà yẹ. ami. ẹ̀yin tẹ wá dúró nínú òòrùn aláàjì zakari ìyáwó ọlọ́run ó ilé tó lòun kọ́ fún ta jòkólẹ̀ láàrin yìí wọ́n ní 64 flat ní bedroom 3 bedroom. síbẹ̀ ni wọ́n ní bẹ̀ náà 64 ọ̀lọ́ ó sì tún kọ́ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ìtẹ ẹkọ níwọn yìí ojú gbogbo bá jẹẹsì tí kwara lò lọdún kan lọ òun náà sì ní kọmọwé kẹsẹ pòfẹsọ kẹsẹ pòfẹsọ bàbá ìmọ ìwé sọmọ púpọ ni kẹwù sọmọ púpọ ni abayin dúpẹ lọdún ọlọrun mo yẹ ti sọrọ sẹlú tàgbọ owó wa ló kọ lọ ẹnìkan ò ní mú eléyìí ẹnìkan ò lè mú eléyìí wọn wá kàdún wọn wá lábújá aláàjì zakari yahu dìde ẹrọjú dìde ẹbá ẹgbẹ wọn dìde aláàbọrò ẹlẹkùn ẹbá sọ apá agbára rẹ ẹbá wọn sọ èyí tẹ ẹsùn mọ wọn kàjọkọ lásán ni. àtẹ̀bù ní bínú ẹ̀kálídì náà fáyín nàmẹ́. ana ọlọrun ni fiyin lẹ. maka mu ka fi ha ini akọlita kọlilu. bàbá wa zakari yahu ọlọrun ro gbogbo àwa ganmọ tàǹbẹ̀yìn rẹ yìí ọlọrun mọ jẹsìwá náà bàjẹ. ami. gbogbo ẹyin lọbalọba tọlọ kó wa lọwọ ń kó ara ẹkú jòkó àtàárọ ó ṣèyàwó lánàá kan ni wọn ti ka iye màálù tẹ pa ń bẹ.
أتوني بنا الخالدين فإنما بقاؤك فيها إن أقلت قليلا الله أكبر أتيانيو أتي بابانيو إمين إميكو ورو مكا ألو مزا فولي يمو بابا بابا واني ألا يوا زكاريا ورو ورو ألو ميتا نمو فابا يسو كمي تولو جو كولي الله أنا بابا ورو ألو وو تلي يوسي كاوي كوزي سيجو باري كوزي كومي سناري ọlọrun lo si ta ile fun asọlọ ni royan loro baba imam agba afa imam kan pe ni wali imam zahabi e ali imam zahabi ninu tira si yori dubalai tira na idime idipopo ni si yori ninu dubalai ori imam malik tari un na imam malik ti gbo aye ri ni Allah I'm going to baba wa zakari yawo loro ogoto odun o le nisi na lo eko loku le ile eko o to be eku loju ti ku le yi eku wa ba ka we wo professor to be la de to yi we flat na lo fe ko be ni eyin te ngba joba te ngba te jara yin le se te para yin lohun won ti ri na na be ri Allah Baba Imam Imole Olorun ni pa ebi ye Amen Ina ebi Imam Imole lohun na wa Baba Imam Baba Olorun ni je se ode lohun Emi ori to ya mi le ni mi la ta ka En pe apowe Ero ni be nu apowe Ko to service mo to Ki la gbe ka fi Imam Baba mo fe po Imam Imole kini nka lejo imamu agba azawo imamu imamu nba te ara moto kale fun wa bi n ba soro mi mete ta na ta oya ko wa ju wa yi wa si won mo me ko ni wa si lenu oni wa si won fe po emi ni wa si mo wa si le Aye omo yin mi situ Abdulabi situ omo ngama e fe nawo e wa ke mi ko yin wo kale o se je ngam e wo kale e gbo lo to bi jaba se ke ti wo kale o se je kale eh go je kale yo lo ro wa si to be gbo anabi muhammad sallallahu alaihi wasallam anabi ba si la ti yo da sallallahu alaihi wasallam ani sallallahu alaihi wasallam ninu kan ti olohun oyo da ki farada laye ni maki ma se wa sike yo bore ki wo wa se jo mi so wa ko wa iri njo ti ti se olohun se je wo fe jo mi se amen mo fe ka ke ko lara alaje olohun ro ni Ọlọ́mọ yìí yọ́ni pé ọgbà ọkú rẹ̀ wà ń tò sí báyìí. Ami. Ọlọ́kọ́ kẹ́ bàbá wa lágbègbè. Rahim Allah. Ẹ̀rọ bá ṣe àbí ọ̀dà fún wa. Ami. Ami. Bàbá wa àdìlọ́rì lágbègbè. Àtàlàyé àgbà. Rahim Allah. Wọ́n lọ sí ilé. Wọ́n lọ sí ilé lọ́sọ̀gbọ̀.
afun ni le wura lo so ko fe sile o wa ni baba wa da je gba ti baba wa lagege ni kan wa sile o baba wa lagege ngba to wo mo le na so ki ni won fi ko de o wa gbe ni won wi baba brazil wo do ala ya daru la yadkhulika husna ولا يقدر بصاحبك زمان الذي بابا جي يا راتي بابا لو ما بي ابن بلوني اولو وجه جت بي يكون بابا يسوما آمين سامي فلانا آمين آمين اولو ما جت ما بولي نجاد ما اسوما بوتي بوتي لا يلا بوتي يكون ما سوى نتون بدي ما سوى ما oni le mi di manga ma e bo ma le maga ji ni wo ala ya daru la yadkhulika husna wa la yajidu bi sahibiki zamanu ki baba la gele ti mi nyo ni ni e ba mi be ala ya daru la yadkhulika husna ولا يا بس بصاحبك زمان ونعم الدار انت لكل ضيف اذا ما الضيف اعوزه لمكانه اذا ما الضيف اعوزه لمكانه alaji oni le wura lo so fo injo ti o si le ti e bi ru eleyi baba la gege lo lo si olorun ba wa ke won olorun ba sa ba ke won ami 64 flat ni lo ni lo we eyan ti o si ko won joba je be ni baba ni lo wi ni gbogbo awon ti ko ru le o le ni won allahu akbar àwọn tí ń kọrù eléyìí iṣẹ́ kí ni wọ́n ṣe tẹ̀ rí bẹ́ẹ̀ àwọn náà lè ṣàlàyé èèyàn wá ń ta òróró ìyá rẹ̀ ń tòróró ìyá rẹ̀ ń tòróró òun náà wà wọ́n lè ń pẹ̀lú ẹ̀kún lè kó allahu akbar wa ya rabbi awsini bima kuntu aginamu bi ashiku ama kuntu alayhi min anniha لأشكر ما كنت عليه من النعم سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر والله أكبر ولا حول ولا قوة إلا سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم àmọ́ wọn ni wọ́n gbọ́ ẹ̀rọ ọmọ ká tèmítẹ́mì ó kó wá sí ajé àtàlájà bàbá ní sàyúdí yóò wọ́dọ̀ àfáàmì mọ́sàwá kẹ́wù lọ́rin gbogbo tí yàrá kà ní bẹ́ẹ̀ ní àfáàmì bàbá ní sàyúdí lẹ́nìí allahu akbar aláyọ̀ àgbẹ̀rẹ̀ ìyàwó lọ́rọ̀ ó ní dààmú àmì ọgbà yọ̀ ọ̀dọ̀ ọba àlúlọ fẹ́ sílé ọba àlú fẹ́ sílé bí i kí gómìnà fẹ́ sílé gbogbo èèyàn wá pẹ́ bẹ́ẹ̀ ti pé yìí ọba wa ní ẹ̀dàkùn ẹ̀yìn èèyàn mi o àwọn èèyàn ń bọ̀ látòkèrè wọ́n ń bọ̀ wá síbi sílé yìí ẹni ọba nílẹ̀ ìfikàn lára lẹ́nà kó tọ́ka rẹ̀ ká tètè ṣe é bí lè yìí ti dáa tó yìí yóò ní nǹkan tó kún bẹ́ẹ̀
ah ko ba si se bayi nko ko ba si oh ko ba si se bayi nko ko ba fun loda bayi eni ka wa di loni yes sir ohun ri nkan kan point of information point of information emili kini kan lai fi lara lei fiya inna fiya aybaini naam lai fi meji ni nbe nbe kese yo kan lai fi meno meji meji lai fi meji raitu fi aybaini mo ri lai fi meji lara le se ri ah ama yi wo mo mo yo wo ni aru be tu ko le dada yi oba wa ni e pe wa kini lai fi meji na ki wo tete ya ma wa ti won ma wa bi pe ko ni won lo bibi kan won lo won tete ra si ah fe ko laaye kan ololohun se dada fun yin lai fi akoko ni wi pe yamutu limaliku je oba to na wa si le yi gan yo kunjo kan won ma ko mo ni kan se si ya na re wo ni eh emi o kunjo kan eni ko ko wa na o kunjo kan Olorun inu okun jo kan Atabo ni binali khalidina fa inma bakauka fiha law akalta qalilo Imam gamba yi Imam agba e ku sururu lo ni apo labe yo je mo ofo se wa lo ri lana ikuna wa fa wa se wa hazan zaru wali yọlọrun na wa fa wa ni markaz to si wi ajale ko owo ko wale loko lowo lowo lo ra le si irole an ni won si ku re ba won si ku le dai mama le awon to le si ku na duro ba we ti lo atagun si de won ori modo ni lati won ro ku na ma di si ora le ni won ro ku se wa san zaru wali yọrun ni ngba ta po ko je mo pe nkan se ilu pa kata wo ku se lana kan ku lo bu ye pe sare lo le ani ti soro fo ba wa ni iwo oba lei fi meji ti mo ri ni pe ya mutu li maliku obo ku njo kan o lei fi akoko nu e farabale to gbo mi oba se bi nkan wo ma lo ra ni olele keji ni pe wa ya arubul qasiru to patasi ino ni ra ni pe mo ohun o daroro ya daroro wa mo si gwa si le wa gbo ti le ma mo gbo wa si ni ama mo gbi mo ni won ba bolu ti mo da yo ka duro ni be ni ka ba ti gbo wo lo se tawafu re baba imam gambari tawafu ta lo se okan kan re ro ke ni betul maamuri wa betul maamuri wa salabi wa li betul maamur wa li betul maamur njo lo pa li betul maamuri o wa le ni malaika ma bo e wa wo se owo mi ti mo se a malaika wa ni be wa wa ki olohun e ku na wo ni ba tin ki zaka loni won wa ni 100 ne 100,000 awon imamu won yo jande ta million le million ni ani won awon kan jo wa fun 100 kini e se to ara moto kale fun awon imamu won yi ora won lowo re ile ke umi sibau ki le fe bo fun yin boss meji e fi mark oni e lo ko kale won fun yin ile ke wa sa islami ti mele gan mo ba yin yun gan bayi lorun to ba se me yun na fi mark e na boss meji baba wa lagege ani gbagbe won ayo ni gbagbe won insha Allah baba won so mula ra lere ala ala ya daru la yadkhulika wajna wala yagindu bi saibiki zamano oba lu to lo fe sile to gugu awon yan ngba ti won wa so pe leyi meji to kun be ni on mo file na le won ni wo be mo laye laye olorun nikan ni ma si la ilaha illa allah bo ti ko to da yi ko pada so do olorun lo ku asiko ti wa olorun o pade sumo ye asiko ti wa olorun o pade bo se pade daada oba lu wa fi o fi petesi to nu o wa sile
owa pada sodo olohun wakati le nse dede nto ro re ku ni sin bo se dupe olohun olohun owa ko yi ni te fi dupe olohun ami nilu ti mo le fi dupe olohun okan ni wi mu awon afo la ni won produce ni le ke mi sibawi beni awon afo la ni won produce ni le ke wa sarus lami beni awon na wa yin awon na wa yin kini se na mo le ke wi ti won ma ran ti ti lada ro ma n ba mi lo baya mi beni oro oru re yi eleyi oko ka lo nwi ni won pe le ka ro nwi gbogbo yi te nkawe elomi ada 1000 naira ni lowo ni oru si pa lori mo wo wo lo sakari ya wo lororo awa e pete yun ni owo won laye loni si olowo allah ko fi annabi muhammad yo allah alayhi wa sallam eni oro ndo e fo ro lo beni mo fe do ro mi do bayi annabi muhammad sallallahu alayhi wa sallam bi loro annabi lo si loro le annabi addu'a بين الاذان والاقامه لا يرد لا يرد صلى الله عليه وسلم ايه بمبو انا مين سي واسي رو تي يومبوري كوسو با كفيري لو كوارا كوبو بني ابا كفيري وسي بني صلى الله عليه وسلم صلى الله عليه وسلم ani bi ni baba fe gba nkan waju olohun to ri gba ma so kila lanu operun o wa saluwara ko to ni bo si ka mo ya salua aduwa won wole allah addu'a bain al adhan wal iqama la yuraddu sallallahu qalu wa ma za nakul awon sabi wa rasulullah bi aba gba hun tan ti wo ti si ka mo iru aduwa wo ni ka mo seri قال سال الله العافية في الدنيا والآخرة. بابا إمام أبا. ما هو أبي أنا بي كني كم يروى أدوا وين كم أسي. أنا بين ألاسيا نيما تورو. إما تورو ألاسيا. لايف لايني أتجار كيما. أزين تا وان بلا ألاسيا أقول ألاسيا. بابا إمام. أني تيا بانو. ألو أمبرا سويسوني. إذا قالوا إن كيا هنكو. عربي word ye language ye arabic ni itumo mewa lo ni itumo melo itumo mewa le pe mewa itumo mewa na ni ja afia mo se o allah sallallahu ala afia e ma be la afia lodo olohun laye ni ati el kiyama allah al afiyatu ala asharati awjuhin يتم ما وان يبقى فون العافية خمسة في الدنيا وخمسة في الآخرة العافية ما هم بلايني ما هم بجال كياما كما هم كيني وهي العلم إن انتي يا العافية إما جاك أمبي والعباء أفا إذاك نعم إنتي يا العافية العلم كو كبراماري تسكونري ينفاسي كو ديمو كو سمستار وسبوكوه ìmọ̀ ń jẹ́ kan lóhun tí yá làáfíà ẹni tí ò ní mímọ̀ lálàáfíà ẹlẹ́kejì wọlé ìbáàdà kíyàn máa sin lóhun àlàáfíà rò odi mélòó odi méjì wàlísùkù mínil halal kíyàn máa jẹ kó máa mú kó ni pé ọ̀nà halal ní ti wo lowó ti wọlé kẹsì pé yíwé ní ti yá làáfíà rò والصبر على الشدة بابا تولوس لك الرجو انت جالا فيان والشكر على النعمة بيتم بولو على ايزا كاريا انت جالا فيا تايي ناني بيبو ربا توبا يتي يوجو بيري ويا ربي اوزعني بما كنت اجنا لأشكر ما كنت عليه من النعم يا فا ودا وجو كله افا لوغيدي باموغي افا لوغيدي اما ودي كان اما ودي كان ما في نكان مي بادي نكان ما اسلام وني دي انت كان كو كاتو دورو الله اكبر ويا ربي اوزعني يا ربي اوزعني بما كنت اجنا لأشكر ما كنت عليه من النعم الله كلا يا بونا
آمين. ويا ربي أوصيني لما كنت أغنم لأشكر ما كنت عليه من النعم. فإنه يأتيه ملك الموت بالرحمة واللطف. ولا يروعه منكر ونكير في القبر. ويكون آمنا في الفزع الأكبر. وتقبل حسناته وتمحى سيئاته. ويمر على الصراط كالبرق اللامع. ويدخل الجنة في السلام. الله أكبر. 1953 لافان أفا دانباكو سيو بشارو أنسي وسيو كوانتا واتي ديو كتا لاتاكو بتيوان ولي ألو قالو سلالوني أفا نفا سيو حسن أزارو أمي يه ألو مزابا واكي آمين. بابا وا زكريا اولو ني جي كي ابو سي امين افا وان يلتا واسي ان جال قيامه فبراوفي اكرامكم الله بوكو اولو لو مزا كوليري فوا اسامي جماعه اربعه في الجنه خير من الجنه ان كمان من الجنه او داج الجنه لو امام اغبا ان كملو أولئك أصحاب الجنة هم فيها خالدون. الخلود في الجنة خير من الجنة. بيبقيره نيلو الجنة داجو الجنة لو أولئك أصحاب الجنة فيها خالدون. وخدمة الملائكة في الجنة خير من الجنة. نعم نعم. أقولي أقولي أقول ماذا awon omo odo to ma bo gbogbo wo bawo awon malaika ni o ni re nkan pe ran se mo njojo malaika lo o da jaje la to lo fun e lo wajwaru li anbiya fi aljanna khayrun min aljanna ibawon anbi olohun pe o da jaje na gan lo warid allah ta'ala fi aljanna khayrun min aljanna ni pari iyonu olohun te ma ri na aljanna o da aljanna lo baba wa olohun ojo se gbere laye si esami jama ami olohun ni jo ma fowo ra alaafia ami bo ti di lele kan baba imamu o le yi ti mo ja ni fe so fun yin e si ya fi mi inu suratul bakara
aya kan bembe aya kan sumu kan ni aya kan iwo to npe nkan to nda wa siru olohun ojo da fun o olohun oforiji o olohun ojo da fun o iwo to nda wa siru olohun oforiji o ebe to ri olohun ebe o ko to dija o so ma yin o ko to dija ebe o po ya yin ebe ni ebe gbogbo ebe o somo kan ninu alqurani mo afet eyin so life baba yin ninu ni la si sile re azojo ku re sumenu olohun ji ori be fun yin amen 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 tewo amen ko tewo baba won ni tewo ko wa doke die bayi e pe lo ba owo ni royin e wa fi nkan kan le wa yin mo ma gba e fi eni won gbe bondu kuna won bondu te npe le kan ko gbe wa eh gbe na ni o na kunu nsale o eh ni wo gbe wa abeni si o ba si ori ibu ni oji owo ti e gbe bode aha o ti danu abrahuli alaikum allah to ku nbe won na last baba wa yin mo ma gba oya sanio tun ran baba yi lowo sanio tun ran won lowo ko le bi yi mo eh awon eyan tele won wa o o o si lawon eyan de le ko won de ni kini awon to duko ti won na baba mu olohun je ri mu awon mu ran o ti to se ku so won yesu e ka o ba won loju awon afa ma da le ni eh dokita lagun ma gbe nkan le ka dagun mo gbe ah ko le lo imam agba gan baba wa imam malle na ni npo we mo tele 10000 naira awon ni allahu akbar bolon to bi fa awon ni npo we awon won ti mu ti won abi awon won ti mu e lo ba kagun si baba yi ko wa sawo aya kan sumu kan ko to ke aya kan sumu kan Olorun eh Olu ah ri utibiti eh Oluwa o ara gan mo ara gan mo won le je ma wa ni gan mo ko le yan ni mo ni abi kini yo soro ni baba mi da ah da ko fe ke fun baba lati so life won yi e da ko mo se nikan ti oni de waju o e da kun to insha Allah gbogbo jama abuba la fa e fokan bale leyin leyin on se baba wa imam le o se ntan baba wa ni gbogbo eno ba kan ko si baba wa imam olororo baba olororo abraham aya abraham bi so life na eri e da kun bangba be na ta to ni zakaja Allah zakalawo ore Allahu akbar zakalawo ore zakalawo o lati so life baba wo baje fu won baba wo lororo zakalawo olohun ti mu 10000 wa olohun o kini ere abrahu o ta pale le konjo ni inu akrama kala zakalawo ta pale le konjo ni gbawo kola wa ba ko ba zakalawo sakala o ma pada bo yi mo ko ni won tin sawo kola wa yi ko ba je kemi baba olooro ogun abrahu bele bo ba se ye meji ko da to ba se ye meji je bonu ko so re mbi kemi yo kuru baba ni ko so re mbi kemi yo kuru o je mi ogun baba wa o je mi ogun o baba olooro e sa mi o oya abrahu bi abrahu bi ba ka ya ni be ro soro I mo se bi ri witi witi lo la ra gamo ni baba wa oba eleri a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim erakun ya ayyuhal ladina amanu abrahu bi naam wala milati baba wa eleri o baba wa eleri baba wa eleri won ni awon fi so life baba yi won la won fi so life baba olorun oba ni pe pa awon ni gba da ta tun ni ayi odun ade odun ade onirin abi eni allahu akbar allahu akbar ana minati subhanallahi tokay yo kan be ni ela oya bro ba ko yin yin subhanallah subhanallah alhamdulillah alhamdulillah wa la ilaha illa allah wallahu akbar wallahu akbar wa la hawla wa la quwwata illa billahi aliyyil azim woye woye bi woye eh oya bo wo je ma ni subhanallah la kazi wa la alhamdulillah wa la ilaha illa allah wallahu akbar wallahu akbar ya la hawla
In this story.